àwọn atáyé kẹ́yìn oníṣẹ̀ṣe ni wọ́n tẹ́lẹ̀ wọ́n wá gba ìṣlá wọ́n wá ṣe sábà bí ni mo gbàdúrà fún ẹni lọ síwájú kábíyèsí ọ̀kẹ́rẹ́ ti Shaki ọba Khalid ìlú Gbemidopo ọlọ́mọ jàbúrò ṣe wọn. Ìyá yìí odidi ayé kan ni wọ́n ṣe pé odidi gbogbo kan ló kún sí ìyá yìí. Kò sì sẹ́ni tí lọ tí bọ̀ tí kì í bẹ̀rù Ọlọ́run lára ìyá yìí. Àwọn tó jẹ́ lẹ́sìn mùsùlùmí tí wọ́n gbóná wọ́n dìde ní yáì tó jẹ́ lẹ́sìn mùsùlùmí tó jẹ́ pé ẹ kàṣà dá sáàkì wọ́n dìde ní yáì. Àwọn oníṣẹ̀ṣe ní sáàkì tó gbóná wọ́n dìde ní yáì. Bí wọ́n bá mọ̀ tẹ́ nìkan láyé ẹyọ́ mọ̀súlẹ̀ Adébọ́lá àwọn ní ṣe é gún ọkùnrin yàn ṣe ẹ̀sìn wá sí wù ú. Àkọọ́lẹ̀ lọ gbẹ gbogbo ẹni ọba mọ sílẹ̀ Adékọlá àwọn kéèké ìsìn ọpọ́ sí òkè lómi ọkàn máa gbọ́ ọkọ́ mọ́ ẹ mọ̀ pé ẹ̀sìn wá wù ú torí pé ẹ̀sìn wá wù náà làwọn òbí ẹ̀kú fi sọ́ ní Suleiman. Ìyá yìí ìlànà fún yín ní díẹ̀ torí tí ọba ti bí tán lọ ni bàbá tó bí wọn pé wọ́n ṣe wọ́n ṣe é gùn sítúlà balẹ̀ bàbá tó bí wọ́n jẹ́ tó jábúrò ya ti ni. Bàbá pé ta lọ́wọ́ ọ̀tún sí túlà bá èmi bí mo tó kò yìí. Kára olè o. Abíyèsí o. Abíyèsí àgbélé ò sí. Gbogbo àwọn ọmọ rẹ̀ pátá àti Sùmáìlà ni àti Gbàdà àtàwọn ni. Wọ́n fẹ́ yí sí Ìsìláàmù ọmọ tọkọ bílà kọ́kọ́.
omo yen ku okun mi ga ni won gbe o to fe isi islam le keji e to to le to to le ga ni yen wule la npe o to ku o sa mba be ku ni n bo wa ya la so fun adikola to je gbe o lo doctor se le le ti gbo awon to n ba bi e mo se won ni islam gbo awon to n ba bi bayi kama se won musulmi kama se won musulmi mo ti ja pa ni ese Oh, ilu gbe kun si olodun to lo to mo bo wahala Allahu akbar to mo si be ku nu ni lo to lo to mo bo won o ni pa omo ke won gbe gun rara won ti so e mo fi olodun ba to da mi ko fi wakati mo fi ka babura so be fun lo ga ile bayi gbogbo ba omo ni si ko jumo o da en to je egbon sule sumo la ni je of course en to je egbon sikira ni je awa ni tawa lo mo si to lo to le ta ko si pe elegun ni lo so abi iya awon odirin to fe wa lati seyin papa to bi ya wa awon odirin o se ko o ba dawo gbo awon yo won le nke ko gbo egun o ko fe rara to fi wole lohun gege bi ala to ri pe gbogbo awon ti won de ma da ko won ti won so pe won fe di islam iteni o iteni bele o avante iteni bele njo ke don so fun mi ti won ni sule bi no pe aya sori egu oni won pe wa o pe sule wa mo ni ba be la fe rin ke si pe e se le ke meji ni bele adekola ifa to lo ato gburugburu le ni bele adekola ko se n to le mo tele ju mi lo ẹnu bá lọ tẹ fa ọsẹ lérí ìyá bàbá wa ni ẹtí máa sóògùn lé adékọlá ọsẹ lérí pé bàbá àwọn ìyá bàbá wa náà lónìí ìmọ̀ tí lé gúdé ní no bàbá àwọn la fẹ́rẹ́ bàbá sí tún làbàlá fẹ́rẹ́ torí gbogbo ọmọ tó bá wọlé adékọlá nígbà ní títí ẹ̀ náà ni kọ́lọ́wọ́n kẹ́ bá fi sáyé rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ pé súlẹ̀ ọba sọ pé òun ò kírun ìtẹ́lógbé bẹẹni ìtẹ̀tọ́ àgbè ni èmi wá fi sọ fún yín bẹẹni kárólé yóò bá ní bọ́bọ́ ní bá kọ yán alẹ́ àwọn àgbàlagbà ó fi wọn ó fi tà wọn ìfún ìbalẹ̀ ẹrí wípé bí tí mo ti lọ ẹrí pé mo dọ́rọ̀ lẹ. Ìyá yìí odidi ayé kan ni kò sí ohun tí ò kó sínú mo fi wá sọ̀rọ̀ dé ọ̀rọ̀ Súlẹ̀ Adékọ́lá ni bàbá fi wá gbé tàn ṣe rí àyè yìí àyè mọ́lẹ̀ níbí báyìí ṣùgbọ́n inú mi dùn pé mo láǹfààní láti wá kí Baale fúnra mi àti ríra ọpẹ ẹni pé bàbá dì máa tọ́ ọmọ wẹ́ni pé a sì tún ríra alihamudulilayi inú mi dùn ẹ̀mí yóò wù dáadáa ẹ̀rù ò ní báyìí ọlọ́run tó ṣe yín ní akọni akọni ni yóò akọni ni yóò bí ọba ṣe pé èèyàn jákọ ni ìjì jà o àtẹkùn atẹkùn yẹn fẹ o jíjà atẹkùn fẹ o jíjà atẹkùn fẹ o jíjà atẹkùn fẹ o. Ní ìtọ́ tuntun àbá ìgbà tí àwọn tẹ́ḿpù wáyà ọdọọdún ni wọ́n wáyà ọdọọdún tí wọ́n sọ ọdún wọ́n dìyà ìgbà wọ́n àdìyà lọ́dún ni wọ́n sọ pé ó ní ìjíjà o kò sí o ìgbà kò wọ́n kò gbé àwọn lọ ọ̀kan rí ju tójú bẹ́ẹ̀ náà lọ bẹ́ẹ̀ ló ti jáde tó wà ní tẹ́ḿpù wòlíì wọn tó wà ní bàbá ọmọ asúgbò wọn ilé iye ọmọ bá asúgbò òjò nígbò lòún délé bàbá ẹ̀ ń bí wọ́n ti bàbá ẹ̀ ti lọ nìyí ní yáyà ṣùgbọ́n gbà tá a tọ́lọ̀ gbọ́rọ̀ kẹ́ńjẹta ajáde kẹ́ńjẹta alọ́dọ̀ wòlíì kẹ́ńjẹta wọ́n sọ pé wò ó ti dáhà ń ṣàgbàlá sí ya
gbe la won agbara ya ti gba won ti gba gbogbo sake won ti gba won ti ju si ya Allahu Akbar oni ko se ni ti o de le yi loni ti o ni lo tori kale fun se fun isa olaun baba wa ti won ka je baba baba ti won je woli olohun oni won se nkan ni oni fi se isa won pada fi le lowo ka wa so adugbo ti won ba don le on feri kale fun nikan kan gbogbo aye gbogbo aye o hun le wa lohun tun soro yi oni baba to gbagbo omo ya ni Allah olohun ba gbo ti so yi small bi lai la sin o me kere lohun le o tun ba ri pe nkan kan ba fe se baye o la fi ku won pada soju ori baba to gbagbo ohun ni oni kere won to dide oni nkan ni wa ti be ni arin ya ni ke se pe nkan de be ni si le ni oni ko si le tu apale ni oni o to mo de si ni o oro je ni ni o wallahi small bi la nigba ti won a so fun mi sauce mo wa ti won fi lo mo wa be ni sauce ta ta ba mo lo loni mo wa lo mo wa mo ti ni ka pastor lo block tun ni e ni oni go block re mo n tori pa ti boju kan la bi mo pa le to le fudu kan la wa Allahu Akbar ata wa le bayi ah ka won la ju ni e mo bi to ba di pa mi I'm all around. Allah. So most wali lai bade. Hello. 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 But I'm going to go to the house. Bi o sune ga ko sa lan bi lai to ko wa bi apo ni ba so bi lai la si to ke ke sa gbara wa Allah o ti do dun ni lugun o di kan ni hmm a ti do mo yi lo a ni sa then 60 years Allah a ti do den den ti to lo wa ti mu wa lo Allah that's go up to 25 for ba ke ya re yi do yin abade bi degun bara jade baba ni sekte o ko baba jade baala ni ala ni ko baba ko mi na kile oyo o ba ni ko se se clean yen ki won ku won sa mo ri gbogbo e be ti ma lo do re o lo di degun aso do hun mo ni do wa fun mi lade nkan le ni gbegun wa yes wallahi ko mi na kile oyo ni tagbara wa ni sawa ni ke la nbe lu saki wallahi bo bi ba gi nbe to je gba ke joba many many are those who are I do not tell you anything bad. No one should do same. Of course, you tell you what they are. Yeah. You know what they are paying. Wallahi. Could I care more? Care many is better. It's my point. Sad. Allah. To look at the enjoy that they are. To look at the year. Allah. You can no one promote it for me. Yeah. Ninjani. Ogolo ka don le bojo wa ba mi so boyo yin. Ti o si si won don wori in do do tori pe to be lo ni o. O wa ni je. Olorun fe ri gbogbo ya. Ibi ni lo ba so. Adubu won to ba yin lo ti won lo lo ba. Mo ni deep mo lo bi ke la le lo. Oro kan lenu ba adubu ni. Ben. Ibo lu wa re wa. Un wa lo ri je ta. Ni to gun ba de. Je la tout le badi. Tu as vas lolo. Tu ko lolo. Il va dans la page. Baba. Baba oli baba. Allahu la zaka wa ka. Allahu la zaka wa ka. Qadana wa nusra.
الذي أقبل زارك ورفع لك سفرك وإنما ليسر يسرا إنما ليسر يسرا وإذا بركت فانصر وإلى ربك فارجع ولا قوة إلا بالله العلي العظيم Daddy? Huh?